rodò èyí lílá erínrìn édébòrò dẹṣẹ́ mo tún dé. Adédàmọ́lá ọmọ Adégún ló gbé mi débi o torí ọlọ́dún ìdímọ̀dún rẹ̀ lọ́dún bóyin ti mọ̀ tirẹ̀ nínú afárá táfẹ́ mojo mọ̀ tirẹ̀ nísà tẹ́kọ̀ pàápàá mọ̀ tirẹ̀ nínú ewé ìran. Adédàmọ́lá Ọlásùpọ̀ ọmọ Adégún ogún ọdún o aláṣẹ àti olùdarí Cosign photography mo lóògùn ọdún àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ìlọ́mọ ṣe ọ̀ọ́nì báwọn kà gbáko nínú ayé mi wọ́n kì í ọbí ológun ẹ̀rọ wọ́n kì í ọbí oníwọ̀n fa ọmọ wọ́n kì í ọbí ológun kẹ́kẹ́ wọ́n kì í ọbí ọlọ́gbọ́n àbájá ẹ̀mí mọ̀lẹ́ bàbá rẹ̀ Ọ̀yọ́ Èkìtì níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ ọlọ́yẹ mọ̀ ní ọ̀rá ń fẹ́ mọ́ lọ́gbọ́n ọdún ọmọ aṣọ́rò ṣíkú òtútù sí ọmọ ọlọ́yẹ kẹtọ́ náà sí gangan ọmọ wáìnì ọmọ wa ọmọ ẹ̀sìn ọmọ olókè méjì takọtabo ọmọ olókèké irú bí iná ìṣe ẹ̀dá náà gbogbo kèkí mi mú ṣù sókè fèrú lálálá ọmọ olórí ire ìdáde ọmọ àdìsùn ọmọ àrígbámúwo ọmọ ẹlẹ́yin kúlẹ̀ àdéhùrẹ́ ọmọ ojúmọ́ tí wọ́n kọ́ olówó mowó kọ́ ọ̀rọ̀ òun má kẹ̀kẹ́ ká jíwẹ̀sẹ̀ gbọ́dọ̀ omi àlọ́ mo tún mọ̀ lẹ́yìn ara làǹlátẹ̀bẹ̀bí níṣẹ́ lẹ́yìn àtọ́bí ọlọ́mọ ìlú tó fi igun mẹ́rin dúró níbi tí ìṣọ̀kan gbé ń ṣọ̀bà wọn ọmọ erin ò káwọn erin káwọn ó fà wọ́n yá ọmọ erin dúdú tí ń fọ̀ láyàgì pàǹtí fà á gbogbo tó rẹ́rìn kó má ṣe dínà wọn erin fọlámi òun bàbá yìí ni wọ́n jọ ń lọ olómù apẹ̀rán ni olómù apẹ̀rán lọ́ra gbogbo bẹ́wúrẹ́ wọn bá sọnù lómù ẹ̀ mọ́ ṣe ránṣẹ́ sí mi wọn bá sọnù lómù ẹ̀ mọ́ ṣe ránṣẹ́ sí mi àbí bàbá ta ní iṣẹ́ ẹgbẹ́